kire le jeti e won ni ipe ma du iwo ro pe ipe ma duro lati orun abi fere nla ma yo iro ni o internet ni ipe o ti n du ma telenu tete se orire nitori pe to ba se orire kini ogo idile re jasi tele mi palo iwo wa rowo le yi sori ori ile ta wa yi ohun ni won pe ni gbegi lori ndomi. You hardly see dry land on island. Yes, most island lands are swamp, but this is dry land. This is one of our client's property. This is a plot, high fence, modern bar all over there, and well clean. Owo omo ni le yin o si nbe. Agent and agreement ni o si nbe. Mommy mi daddy mi kilo nse. E wo ile yi. Aunty Arike, e je ka tun lo si ile long. E je ka lo si ile chetiri. Awon project kan la nse lo leyin yen. E je ka lo. Se ri ile to wa nbi bayi ko pon mo rara. Papa ma o wa ni ilu oyinbo ojo 50 ojo 100 ojo 20 o da be ṣugbọn mo nkan to nse iwo tele le ka lo awon to ni property yo ni oyan mere won o de lori meji iwo tele le ka lo lori ko bere lati 1000 se gberada iwo ma dawo o fe nile laye o de fe nile lorun ipe tin du tele le ka lo tu wa wo eleyi. Only two plots in Hawaii. Actually, high standard fence. Modern boho behind there. Lara won ko te tun le fi bere ile rin. A tin se cleaning. O wa ni lo yinbo. Ojo 50. Ojo 100. O sise takun takun Nigeria. Ojo 50 ojo 100. Se ori mi oni ko ma se anu. Sugbon awon to n se anu fun. Nje to ba de lati lo yinbo. Nje won le fun any boys quarter. Ijo ti o ba ni isoro. Ije won le ran e lowo mi o ni ko ma si ore si ore amo lara pe ko ko le fun are ore ni fun e ore ni fun omo e gege bi obirin as a woman owning a property is not a sin. Look at this beautiful land sheri ile yi ko po mo rara won ti ra ton ambu lo ni e de won tin ko le lo e ti ri a tin se project lo nbe yen awon project na wa ni kini anti arike e ma bo e je ki won wa pa bayi e je ko e sai ba mi gbe sibe se ti ri awon nice project e ti ri roof ten wo yen lara awon project ni ti o ba wa so pe o fe ra ile kokan mi awon mo fe ko mo pe ipe ko n se fere to ma apia loju orun internet ohun ni ipe o ti n dun o ti n dun to ba ti je landlord nbi o le je landlord lohun yen to ba je tenant ni bi tenant lo n lo se lohun to ba pe ni lu oyibo titi to ba dijo kon si nbo nle ah daddy mi mommy mi ma fa koko sopo pe Lizzy Anjorin Paradise Properties to ba pe moto na lo fe ra won naira tun ra Mr. Lawal lo wa ni die to ba je pe soyoyo na ni eri ise site ni mo nse lati bi ose melo kun asunle mo to ba lo nice cream ni skin na le fine bye to ba ti lo nice cream ko le fine bye gbagbi e so fe ra run mi jolo ni oro ile atire la nso iwo pe mi arike ma je fun won le espoju o dabo e je ri jise eyin briki lada oyoye wale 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 ise ti bere ise ti let's go let's go let's go let's go ati arike naam e je ka briki la wale